fowó ra o. Happy birthday bàbá mi àṣẹ iṣẹ́ mi nínú ọ̀la. Ẹ kì í kí n gbọ́ o. Àyàndé òkú ewu ọdún. Àyàndé Yẹ́misí ló rán mi wá. Àyàndé aláṣẹ ọ́ní angel. Àyàndé ó ní wípé o jígí mi kò gbọ́dọ̀ fọ́ o. Kò gbókò tọ́ kò pẹ́ láyé àṣẹ iṣẹ́ mi nínú ọ̀la. Mímọ́ kábíyèsí Elédùmarè ọba tó lọ́kànrin kése. Àràmọ́ríbà lọ́wọ́ aṣẹ̀dá ọ̀run ọba tó ní mí tó fún mi lóhùn ẹnu mi. Mo dé wẹ́rẹ́ nítorí ẹni bí ẹni. Bàbá rere abiyamọ tó mọ yìí ọmọ. Dr. Adépọ̀jù Bọ́lá ọmọ Fáṣínà. Àyàndé gbéranlẹ̀ òdi ìdójúmọ́ rẹ ló mọ́. Happy birthday abiyamọ tó tọ́mọ tí ò tọ́mọ nílé ayé. Àyàndé bẹ́ẹ̀ tí ẹ bá ń jámọ́ mi kan rárá ọmọ ló rán mi wá. Ó lékún lọ́dún orí ọ̀fẹ́ ni ọgbẹ́ orí kọ́. Orí ọ̀pọ̀ lẹ́jọ́ sọdún tó kọjá wọ́n sì filẹ̀ ṣaṣọ́bọ̀ra. A ò fi yọ̀ wá àfihàn ọgbẹ́gbẹ́ ọpẹ́ gẹ́gẹ́ sọ lọ́run ọba ni. Dúpẹ́ lọ́wọ́ ṣẹ̀dá rẹ tó ní ọmọ bẹ nínú ọlá ńlá. Àìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ o. Aláṣẹ Boftek integrated. Àyàndé o. Bàbá mi má bínú mo bá aláyè mo pé èèyàn lórúkọ. Orúkọ lápọ́lọ̀ ń wọba mi ọba jí má jẹ̀bi ìṣe. Yẹ́misí ń lọ pè mí o. Àjíkẹ́ Adé ń lọ pè mí sórí àgọ́ ó ní àrà wá bá ń kí bàbá mi tí ń ṣọjọ́ bí ló ní. Ó ní jígì mi ni kò gbọ́dọ̀ fọ́. Mojíbọ́lá mọ rírì rẹ gan ni. Ó ní bàbá rere ni bàbá tó bí mi lọ́mọ. Bàbá ẹni lẹ́gùn lé o. Ìyá ẹni ló sa ọjà. Ọkùnrin ò ní pọ̀pọ̀pọ̀ kí n má mọ bàbá tó bí mi lọ́mọ. Bàbá tó mọ yìí ọmọ ni. Abiyamọ lọ́jọ́ ogun lè. Yẹ́misí ń pè èjìká tí ò jáṣọ bọ́lọ́run mi ni kórìjọ́ ọpẹ́ láyé. Kẹ́ ẹ dágbàlagbà rà ṣe. Àmọ̀kẹ́ ń kọ́sẹ́ ń bẹ lálàáfíà ara. Adé orí Mojírádé o. Aya rere lọ́dẹ ẹ̀yọkọ olórí ire ni. Oúnjẹ ọmọ òkú ní dèwọ̀ fún ọ lágbára Ọlọ́run ọba. Adépọ̀jù ọmọ pópó ọlá. Ọmọ àwùjọ ọlọ́run ọlọ́lá ti fọlá yan. Ọlá alẹ́ rẹ̀ ò ní dìtàn lágbára Ọlọ́run ọba. Owó bàbá Olúfẹ́mi. Pọ̀sí Abíọ́dún dókítà tó mọ òye ni. Bàbá Olúmidé. Owó bàbá Yẹ́misí Oyinlóye èmi gangan ni. Gbogbo ọmọ tó bí láyé olórí ire ni wọ́n ṣe. Èyí tí ó bá rọ̀kọ̀ àsìmọ́ kọ́lé ńláńlá. Kò sí bó o ṣe lè pẹ́ ńlé ayé tó. Òní mọ̀ sáré èèyàn ọmọ lágbára Ọlọ́run ọba. Ó mọ̀ fọdún yín dún ni Ọlọ́run ọba oníjọ́ ọ̀rá máa yẹ. Ìwọ onírẹ̀lẹ̀ ó mọ̀ ga ni. Àyàndé o ilé ti yá o. Jẹ́ ń bá ọdọ́júdé àwọn bàbá tó bí yín lọ́mọ. Adépọ̀jù tẹ̀lé mi ká lọ sílùú Àgbàjá jọ débẹ̀. Ọmọ pópó ọlá tẹ̀lé mi ká lọ síta bàbá rẹ̀ jájọ débẹ̀ o. Àgbàṣọ́ nílé o. Bàbá Yẹ́misí o. Mo rí bà lọ́dọ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ kí n tó máa lọ. Àyàndé ìlò. Bọ́lá ọmọ ajísẹ̀ ọmọ ajílàlá ọ̀sán ọmọ ajífọ̀jọ́ gbogbo dàbí ègbin. Ń bẹ́yìn gangan lọ́mọ alágbàdo ègbólóko. Wọ́n ní bẹ́ẹ̀ lẹ́tún gbìgbàdo ẹ̀wà lọ́tọ̀ nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Torá lákìkanjú nìyí. Ọmọ alágbàdo ìṣáájú ti gbọ́ ọmọ lọ́wọ́ ebi. Ṣé bí bẹ́yìn ti ń gbẹ̀bí lẹ́ ń gbára òjàre. Bẹ́ẹ̀ ti ń gbonílé bẹ́ẹ̀ lẹ́ ń gbàlejò nílé bàbá tó bí yín lọ́mọ. Ni wọ́n fi ń pé bàbá tó bí yín lọ́mọ lágbọ́mọ láti gbà ní. Ọmọ àgbà ọ̀ṣun ọlọ́mọ yọyọ. Pẹ́pẹ́pẹ́ ń lowú ṣarọ́. Àtẹ̀pẹ́ ẹlẹ́sẹ̀ ń tẹ̀nà. Ọ̀tẹ̀lẹ̀ yípẹ́ lágbára Ọlọ́run ọba. Ó yá járe lé àwọn aya rẹ̀ gangan. Àmọ̀kẹ́ o. Ọmọ àdáfiyàn ní jẹ́ kọ́ gbóná ni wọ́n korí kí àwọn bàbá tẹ̀yìn. Mojírádé. Àkàrà lóró lé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ibùjókòó rẹ̀ ò ní burú fún ọ yóò mọ dùn fún ọ ni kò ní kan. Olúyẹ́misí Oyinlóye èmi aláṣẹ Honey Angel Nigeria Limited. Ló gbé oúnjẹ ọmọ òní korò lẹ́nu yín láṣẹ Ọlọ́run ọba. Ọdọọdún ni láǹsọ lógúnlógún. Ọdọọdún ni kàn so lọ́gbọ̀n. Ẹ mọ ọbẹ̀ ni ọbẹ̀ ní bẹ́ẹ̀ sọ àtẹ́lẹsẹ̀ abẹ́ ẹ̀nà pẹpẹ. Ara pápá ńlá bẹ́tu. Ibi gìjàgìjà là bẹ́kun òjòjò oníṣòwò kó má lè nájà kókó lára ọ̀tá máa lé. Gbogbo bí ẹ bá ń dé Ọlọ́run ọba oníjẹ́ orí nira. Bó o bá rájò ẹ̀dá tó bá ní ọmọ bọ̀ ló ní délé bá. Ẹ ń bá gbẹ́ kòtò jẹ́ olúwa rẹ̀ ló jì í sí. Kórì jẹ́ ọpẹ́ nú ayé o. Kó má fọdún eléyìí ṣàṣe mọ́. Bí wọ́n bá níta ní kọrin ewì sí létí. Wùmí Àràlẹ̀mí jẹ́ ọmọ Ọlọ́run ọba aláràgbà àyídá. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ọdún rẹ̀ lẹ́ẹ̀ máa ṣe òwe. Kíkú máa pa Láyọ̀dé o. Láyé. Karùn máa ṣe gbéyọ̀dé. Láyé. Ọlọ́jọ́ ìbí òní o. Láyé. Karùn máa ṣe gbéyọ̀dé. Láyé. Happy birthday Aláyọ̀dé o. Kẹ́ máa yọ̀ kú o. Kẹ́ pẹ́ láyé. Kẹ́ máa yọ̀ kú o.